ẹ̀jẹ̀ ń kí gbókú ọdún òwe ẹ̀bá jẹ́ ń kí gbókú ọdún wà. Omíkúnlé Ismaila àwọn bàbá tó já ní Fábùnmi tó ń sọjọ́ bí ẹ̀jẹ̀ ń kí gbókú ọdún. Kókókókó lòun agogo ń dún dùgbẹ̀dùgbẹ̀ lòun agbèrègbè. Àjá lómi gbígbó àgbò lóní kíkan ẹ̀rà iye iṣẹ́ tá a fi lẹ́yìn egúnugún ẹ̀yìn àṣà ò lè jẹ aṣíwájú alárògùn so tó ti dé ààrẹ afẹ́dé yẹn gẹ̀. Sáré nínú tó ń sọjọ́ bí lónìí ìta ló ń ṣayẹyẹ ìlè lọ́dún. Alàgbà Omíkúnlé Ismaila ọmọ bàbá tó dá ní Fábùnmi màmá ni. Olólùfẹ́ mi èjì rẹ̀ ààrẹ afẹ́dẹ́yẹgàn bàbá ńlá olólùfẹ́ èdè àjàkà Yorùbá. Àpẹẹrẹ olólùfẹ́ mẹ̀kúnnù tó jáláfẹ́ bàbá nílé bàbá lóko. Onígbàgbọ́n làyájọ́jọ́ bí ní ó ti rán mi sí mi ó ní ọba afẹ́dẹ́yẹgàn ẹ kí bàbá olóríire tó ń ṣayẹyẹ lélọ́dún. Ẹni rẹ̀ ni yín ni mo fẹ́ bá yín ṣàjọyọ̀. Mo kí ní ẹkú ọdún ẹkú yẹtúwó àṣeyísàm ọdún ó sọ pé àṣàmọ́dún ṣe púpọ̀ lókè èèpẹ̀ lọ́pọ̀ gbogbo wa nínú ògbó ọ̀sán Yorùbá ni mo kí ní pé fún àṣeyẹyìn kò sọ pé àjọ̀dún ayọ̀ lẹ́mọ̀ ṣe lọ́jọ́ ayé gbogbo. Alàgbà Omíkúnlé Ismaila ọmọ bàbá tó dá ní Fábùnmi ẹ̀ẹ́dẹ́gbà ẹ̀ẹ́dẹ́lẹ̀ ìpẹ́ jọjọ́ lọ́kọ̀ gbó tọ́lọ́dà gbó fúnugókì kúléwé kẹ́ngẹ́rẹ́ ẹ̀ka ṣàìdárúgbó kẹ́ngẹ́rẹ́. Bàbá aráyé bá fẹ́ pẹ́ ní ló gbà yí pẹ́ èrò ọmọ aráyé nìyẹn Olúwa yóò sọ bẹ́ẹ̀. Àgbo ewu ń tọrẹ ó dàbí àṣẹ àgbo lọ́rùkẹrẹ ní tó ṣe ogún àgbo rẹ́pọ̀ níta náà bá wọn. Ẹ lè ṣàkọdún nínú rẹ gbogbo. Ọlọ́jọ́ ìbí lẹ́wọ́ àdúrà o. Àṣà ni. Ó ti ṣọdún iná wọ ṣàmọ́dún. Àṣà ni. Wàpẹ́ bí mọ́ pẹ́ṣẹ̀ ń pẹ́ o. Àṣà ni. Wàpẹ́ láyé tún fọwọ́ kéwú. Àṣà ni. Wọ́n dàgbà lágbà fọ̀pá tẹ̀lẹ̀. Àṣà ni. Onínájà wàràwàrà láyé. Àṣà ni. Ẹni ẹlẹ́ni oníkìṣẹ́ ẹ̀. Àṣà ni. Ìgbẹ́kùn ṣe wọ̀ nínú ilé ẹ̀. Àṣà ni. Bàtà ọ̀fọ̀ ṣe wọ̀ lẹ́nu ọ̀nà ẹ̀. Báàsì ọlọ́jọ́ kíkan balóhùn ò ní dúpẹ́. Àwọn tó mọ rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́. Bọ́lọ́jọ́ kíkan o. Ọlọ́jọ́ kíkan balóhùn ò ní dúpẹ́. Àwọn tó mọ rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́. Ìjó ọpẹ́ ló dẹ̀ tukù kájọ máa ṣe owó ọpẹ́ ló dẹ̀ tukù kájọ máa san ẹ ṣe ẹ wá everybody ẹ ṣeun kan o.